kéré o kéré o èkó ilé gbogbo èèyàn pátápátá ọba ní kí gbogbo wa péjọ láàfin o wípé òní lọ́jọ́ bí òdòdó inú ààfin àwọn apọ́nbéporé àwọn arẹwà tí ń múnú àwọn dùn lójoojúmọ́ tẹ́ ẹ bá sì rò lórí nítòótọ́ wọ́n rẹwà pọ̀ tẹ̀gàn ni bẹ́ẹ̀ ni ìyáàfin Fọláṣadé aya wọn nílé Arápọ́n wọ́n rẹwà pọ̀ tẹ̀gàn ni wọ́n dúró re ẹwà wọn ju tẹyẹ bí ọ̀kín lọ mọ́mì ẹ wá gbọ́ your beauty is priceless ó jèrè ọjọ́ bí màámi Fọláṣadé ló gbé mi síta bí ọmọ tuntun jòjòló nítorí ẹni yìí ẹni ẹ̀yẹ ẹ kú ọdún èní ọdún ayọ̀ lẹ́ẹ̀mọ́ṣe lágbára Elédùmarè àṣeyí ṣàmọ́dún ẹ̀yin tẹ́ ẹ ṣe tèyí lẹ́ṣẹ̀ tọdún tí ń bọ̀ lágbára Elédùmarè. àmọ́ síwájú ohun gbogbo ẹ jẹ́ á kọ́kọ́ dá gbogbo ọpẹ́ padà sọ́dọ̀ ẹni tó lọ pẹ́ àdàgbà má pààrọ̀ òye ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀ ọba tó lọ kánrin kéṣe alábẹ́nú àṣàṣì olùgbèjà ọmọ òrukàn àkọ́bí nínú àwọn òkú ìnìwọ̀n ẹ̀yà Júdà ọba tí ń jagun ayé wa láì fi tìbọn ṣe ọba tí gbogbo ayé ń ké pè tí ò ké pe ẹnikẹ́ni ọba tí gbogbo ayé ń sìn tí ò sí ẹnikẹ́ni ọba tí gbogbo ayé ń bọ tí ò gbọ́ ẹnikẹ́ni bàbá wa lólókèlè àbùbù tán òkèlè ńlá tí ń ka Sátánì láyà ìjìnlẹ̀ ìfẹ́ adófaratì bí òkè Fọláṣadé lóhun ò lè dúpẹ́ tán bàbá mímọ́ gbọpẹ́ wa. ìyáàfin Fọláṣadé ò mo wá ní kó o tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kó o jẹ́ àtẹkọ̀ létí délé bàbá tó bí ọlọ́mọ gangan ṣebí Kogi nílé bàbá tó bí ọlọ́mọ Kogi nílé èèyàn tí ó rebẹ̀ kó má ṣàfira mo wá ní ṣe bẹ́yìn ò fẹ́ràn ọkà bí iyán bá ṣe kólòbó kán bá mi gbé fún Fọláṣadé jẹ ìwọ lọmọ ẹjẹ aláṣàmó kò ní bẹ̀rù ọmọ akẹtàmọ́yà àmọ́ bẹ́ẹ̀ gbáriwo ẹ̀ sáwọgbó onígi obì agùnmátẹ ọmọ àjẹnídò amúkòókò mọdẹ ọmọ awúsù lẹ́ràn améwúrà pẹ̀ràn ṣe bẹ́yìn lọ́mọ owó kì í tán kó má kodù sẹ́yìn ọgbà ọmọ amúgbábuwó ẹlẹ́yinjú ẹgẹ́ nìyí ẹlẹ́yinjú ẹgẹ́ sìmídélé mo ní o má padà lẹ́yìn ó wá ní ẹ̀yìn lọ́mọ amọ́mọ fọ́kọ lódìdí bí màámi ṣe ń ṣọjọ́ òbí ilẹ̀ tó ń ṣayẹyẹ ìgbéyàwó mo wá níbẹ̀ ṣe ṣayẹyẹ ìgbéyàwó tọdún tí ń bọ̀ kò ní ṣẹ̀yìn lágbára Elédùmarè ẹ lora yín pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ mo lẹ́ dàgbà ẹ dògbó ẹ fẹ̀yìn ti jẹ́ wọn mọ́mì wọ́n ní kí n sọ fún yín pé ètè dádì ò ní kan lẹ́nu yín dádì mo wá ní sọ fún yín pé ẹ̀yin lẹ́ lo mọ́mì gbó lágbára Elédùmarè ìgbéyàwó yín ò ní kan á máa dùn títí dalẹ́ lágbára Elédùmarè iṣẹ́ ìránṣẹ́ tọ́lọ́run gbélé yín lọ́wọ́ mo ní òní dòbu èmi ọ̀nkọ ẹ̀dí akéwì wá sọ wípé ẹ̀mí yín tó ṣe yìí ńlá ṣe púpọ̀. ẹ bá wá yìn Olúwa hallelujah ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá wa